Olorun agbaye, Olorun igbala, emi alaye eniyan ni mo mu yin o. Nitori pe mo wa laye ni mo fi yin ologo. Bi mo ba duro ma yin Oluwa, bi mo ba bere emi a gbe Jesu ga, emi a yipo bi olobirin poto. Ma yipo yipo emi a yin Olodumare oba. O mu mi wa laye ni mo fi n dupe. Emi wa laye, mo wa laye mi. Emi si yin Olodumare oba. Oku mi o le yin o. Alaye eniyan ni yo ma yin o titi aye. O mu mi wa laye, mo wi pe o se. O se Olodumare oba. Opo lo fe dojo oni, sugbon ti ji aye ti gbe won lo. Alaye eniyan ni yo ma yin o. Bi mo tin se lojo oni, emi yin o Olodumare oba.